èèyàn Burkina Faso gbọ́dọ̀ gbàgbé nípa ìjọba àwarawa o. Ibrahim Traoré ṣàlàyé ọ̀rọ̀. Ìjọba àwarawa máa ń pààyàn ni àwọn èèyàn wa sì gbọ́dọ̀ gbàgbé rẹ̀ láì fọ́tàpè. Ààrẹ ológun orílẹ̀-èdè Burkina Faso ọ̀gágun Ibrahim Traoré ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan. Ibrahim Traoré tó gba ọ̀pá àṣẹ orílẹ̀-èdè náà lọ́dún mẹ́ta sẹ́yìn nínú ìdìtẹ̀gbàjọba sọ pé ọ̀pọ̀ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà ni kò fẹ́ràn ìjọba àwarawa àti pé orílẹ̀-èdè àwọn ní ọ̀nà tí wọn yóò fi máa ṣèjọba ara wọn láì lo ètò òṣèlú. Ṣáájú ni Traoré ti kọ́kọ́ ṣèlérí láti dá ìjọba padà fún àwọn olóṣèlú nínú oṣù keje ọdún 2024 àmọ́ nígbà tó kù oṣù méjì kí gbèdéke tó dá pé ó kéde pé àwọn ológun ni yóò sì máa tukọ̀ ilẹ̀ náà lọ fún ọdún márùn-ún míì. Nínú oṣù kínní ọdún 2026 ìjọba ológun náà gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó jọmọ́ òṣèlú níbẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ náà jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà láti tún orílẹ̀-èdè náà ṣe. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni Traoré ti sọ pé àwọn èèyàn wá láti gbàgbé nípa ìjọba àwarawa. Ìjọba àwarawa kì í ṣe fún wa. Ẹ wo Libya, èyí jẹ́ àpẹẹrẹ tó súnmọ́ wa. Fún odidi 40 ọdún gbáko ni ọ̀gágun Muammar Gaddafi fi tukọ̀ Libya bó tilẹ̀ jẹ́ pé ó ń pèsè ilé fún aráàlú ní ẹ̀dínwó, ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ètò ìlera ọ̀fẹ́. Gaddafi kú lásìkò rògbòdìyàn tó lọ́wọ́ ìjọba ilẹ̀ òkèrè nínú. Láti ìgbà tí Gaddafi ti jáde láyé ni ètò ìdìbò kankan kò ti wáyé lórílẹ̀‐èdè náà. Onírúurú ẹgbẹ́ agbébọn ló sì ń ṣèjọba bó ṣe wù wọ́n lórílẹ̀‐èdè ọ̀hún. Traoré ṣàlàyé pé gbogbo ìgbà tí àwọn alágbára láti ilẹ̀ òkèrè bá ń sọ pé àwọn fẹ́ fi ẹsẹ̀ ìjọba àwarawa múlẹ̀ ní Áfíríkà ni ọ̀pọ̀ ẹ̀mí máa ń ṣòfò. Lóòótọ́ ni àwọn ológun ti dìtẹ̀gbàjọba láwọn orílẹ̀-èdè kan ní Áfíríkà àmọ́ púpọ̀ orílẹ̀-èdè ní Áfíríkà ló ń fi ìbò gbé àwọn adarí wọn wọlé. Ẹ̀wẹ̀ ọ̀pọ̀ àwọn àríyànjiyàn ló máa ń wáyé lẹ́yìn ètò ìdìbò ní Áfíríkà o tí púpọ̀ rẹ̀ sì máa ń dá lórí bí ìjọba tó wà lóde ṣe máa ń ṣe màkàrúrù nínú ètò ìdìbò náà èyí tó máa ń padà dé ilé ẹjọ́. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.